Praise the Lord. Ẹ kí hallelujah ẹ̀yin ènìyàn Ọlọ́run. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run tó dá ayé àtọ̀run fún oore ọ̀fẹ́ tó fi fún wa láti tún rí ọjọ́ òní láyọ̀ àtàlàáfíà. Ògo ni forúkọ rẹ̀ nínú. Èní ni ọjọ́ keje àdúrà wa tí a ti bẹ̀rẹ̀ láti bí ọjọ́ mẹ́jọ sẹ́yìn. Ọjọ́ méjì sẹ́yìn tó ń sọ̀rọ̀ nípa tá ń gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè àgbáláyé. Ohun tó dára ni láti máa ṣèpẹ̀. Ohun tó dára ni láti máa gbàdúrà ìṣìpẹ̀ fún ènìyàn, fún orílẹ̀-èdè àti fún ẹlòmíì. Yorùbá sọ wípé ẹni tó bá nàka sí ìyàn, ó nàka ẹyọ̀kan sí ni, ṣùgbọ́n ìka mẹ́rin tó kù ó wà lára rẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé tó bá gbàdúrà fún èèyàn tó ń gbàdúrà fún orílẹ̀-èdè, ara rẹ̀ náà ló gbàdúrà fún. Nítorí náà, mo tún rọ̀ wá wípé ẹ jẹ́ á tẹ̀síwájú ká tún máa gbàdúrà, ká máa gbàdúrà fún àwọn ènìyàn, ká dẹ̀ máa gbàdúrà fún àwọn ará àti fún orílẹ̀-èdè wa. Ẹ jẹ́ ká gbàdúrà lórúkọ Jésù. Ọlọ́run tó dá ayé àtọ̀run á dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. A sọ pé o ṣé o torí pé ìwọ ni Ọlọ́run tó ń bá wa gbé. Ìwọ ni alátìlẹ́yìn wa, bẹ́ẹ̀ ìwọ ni wígilé ẹ̀gbin ọgbà wa. Ìwọ ló fún wa ní oore ọ̀fẹ́ láti dúró fún orílẹ̀-èdè Nàìjíríà àti fún orílẹ̀-èdè àgbáláyé tó ń winá ogun, tó ń winá gbogbo rògbòdìyàn àti gbogbo àwọn àjàkálẹ̀ àrùn àti oríṣiríṣi àwọn ìwà tí ò tọ́. A dúpẹ́ o torí pé ìwọ ni Ọlọ́run tó báṣẹ́ lọ. Ìwọ ni Ọlọ́run tó ṣe é. Ìwọ ni Ọlọ́run tó ta ti gbàgbọ́ kó ti ṣe láṣẹ pé ògo ni forúkọ rẹ̀. Jésù gba ọpẹ́ wa. Gbogbo ẹ̀ṣẹ̀ Olúwa dáríjì wá. Ènìyàn ni wá, ẹ̀dá ènìyàn ni wá. Inú ayé là gbé níbi tí ìṣẹ̀dá ọmọ ogun rẹ̀ ti ń ṣèjọba. Olúwa dáríjì wá. Olúwa wa bẹ̀ ọ́. Àánú la béèrè fún. Oore ọ̀fẹ́ la béèrè fún. Lórí ọ̀rọ̀ Nàìjíríà, lórí orílẹ̀-èdè àgbáyé gbogbo. Gbogbo àwọn ìgbésùmọ̀mí, ìpànìyàn, àjàkálẹ̀ àrùn, àìsàn, oríṣiríṣi ogun tí ń ṣẹlẹ̀. A ní kó dáwọ́ gbogbo ibi dúró, kó sì mú kí àlàáfíà rẹ̀ kó jọba. Nítorí àwa àyànfẹ́, nítorí àwọn ẹni ìfàmìyàn, nítorí àwọn ọmọ ọwọ́, nítorí àwọn ọmọ oyún, nítorí àwọn tí ò tiẹ̀ mọ́wọ́ tó yàtọ̀ sí tòsí. Ìpè Olúwa gbà wá, ṣàánú fún wa. Àánú là ń béèrè fún. Ìwọ Ọlọ́run ni, ìwọ ló máa jà fún wa torí pé a mọ̀ wípé ó jà fún wa. Ọ̀rẹ́ sọ pé ó jà wọn yóò sì pa ẹnu wa mọ́. Ọlọ́run alààyè, àwa ti dúró, bẹ́ẹ̀ ni a gbẹ́kẹ̀lé ọ. A sì ti gbìyànjú láti tẹ̀síwájú ní ìrètí wípé ó wà nínú ogun. Jésù ṣàánú fún wa, fún oore ọ̀fẹ́ hàn fún wa, kó sì gbà wá ní gbogbo làásìgbò wọ̀nyí. Kó orúkọ rẹ̀ kó dààyè lógo. Gbogbo àwọn tó pàdánù ara wọn, Olúwa tù wọ́n nínú. Gbogbo àwọn tó wà nínú yàrá kólú ajínigbé gbogbo, Olúwa fàánú tú wọn sílẹ̀. Lórí ọ̀rọ̀ yìí ká gbégbá ọpẹ́ torí tá a gbàdúrà lórúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ẹ jẹ́ ká tẹ̀síwájú láti máa ṣèpẹ̀. Ọlọ́run alààyè yóò wà pẹ̀lú wa. Àlàáfíà fún yín.